akramakum Allah en ko ti tuba atewogba e gbono deye si o nitori ko fi sharia so pe at-taibu min al-dham tamalla dhanba la hadith an-nabi ni atewogba ke si ma kiesi bi o ba so ipe ki tan ninu gbo osun ko mo gba so ala nu je awon kudie kudie to kuyun e tun ma pa kiesi re to le ma sele kan la itan lara kini kan ko mo ku sara kini kan so e ma pa kiesi re titi ti gbogbo nkan e to fi wa normal Allahu ana wa lawo wala won ti jabatiya ri awon jabatiya e lo ma pa awon muslimi keferi latari pe gbogbo nkan won ma afislam oto odo namba ka won ko ma kafara awon yan sere bayi ni o le ofisi bi je o ti di kafiri abi oye wa o mu miliki alagolo o ti di kafiri o mu mu to wa nu pe o di kafiri musibatu esi lo ago ale kan musibatu en wa mato musibatu so la fi ro be o wa lo gbadi won ma fi giro be o se o nkan sele a lo ti tuba a mo ti kafara awon eyan baje tele na kufuru ton kafara awon ko ti tete lara en ti o ba je keferi to ba je pe ni to pe keferi ba je keferi fa huwa kafir ama ke se keferi wa ti wa ru annabi sallallahu alaihi wa sallam qala al muslim li akhihi al muslim ya kafir faqad ba'a bihi ahaduhuma ti muslimi ba so fun maya re muslimi pe wa keferi okan nu ayoru okan nu oru o ma ye keferi to ti ru bayi awon to pe keferi ninu eyan medogun mela ise keferi o ti ru mela o tuba o pada sesi islam àwọn ẹni tó wá pé nkéferé hàn ọlọ túbá lọdọ kì í ṣe pé mùsùlùmí ní ìnísì ọrọ ọdọ jámà kankan tẹlẹ náà tìgbà tó pé wọn kéferé àtìgbà tó pé ọjà má kankan ó sí láàárẹ ni ọlọ tọrọ àforíjìn lọdọ ọpọ forijìn ẹni tó bá ti kú ọmọ sọrọ rẹ dáadáa wọn ló kó bára rẹ tó fi gbàṣẹ rédíò tó ọmọ sọrọ rẹ dáadáa gbogbo ibi tó ti bàjẹ́ ọ sọrọ rẹ dáadáa báyọ̀ allah ẹ̀ foríjìn ibi tó burú sí jù ni pé àwọn ẹni tó sì lọ́nà tó sọ wọ́n di tẹ̀kìfìrí àbí tiẹ̀ bóò ló sì dá wọn padà ibi tó le jù nù àwọn lè sọ pé ìwọ ní nǹkan dàrú máa lójú orí ìdáyà làwọn wà dáwọn àti pé wọ́n gan àwọn ti kàfàrà rẹ̀ ní tí máa ṣẹlẹ̀ nù torí wọ́n ní èlé ó máa ń bí èlé tó jùlọ ni ashaddatu la tuwallidu illa shiddatan ashadd orídìí eléyìí láti ṣe ní sunna ni kò ṣe kò sáṣe ètò àárín méjì lẹ́sìn òdodo wa táwọn tẹ̀fìrí àná ti délẹ̀ yìí bóò ni gbogbo ẹ̀sìn láàárín náà yẹn allahu akbar àìsẹ́ ń bẹ́ wájú ẹ̀yìn olùmọ́ abẹ́rin kan mi allah ọ̀ràn yìí lọ́wọ́ akramakum allah ẹni tó ti túbà àtẹ̀wọ́gbà ẹ gbọ́dọ̀ dẹ́yẹ sí o nítorí pé òfin sharia sọ pé àtẹ ibùmí lẹ dẹm tẹmẹlẹ dẹmbẹlẹ hadith an-nabi nìyẹn ẹ tẹ́wọ́gbà kẹsì máa kíyèsí bí o bá sọ ipé kì í tán nínú gbọ́ òsùn kọ́ mọ́ gbà sọ àlá nu jẹ́ àwọn kùdìẹ̀ kùdìẹ̀ tó kùyún ẹ tún máa pa kéèsì rẹ̀ tó ló lè máa sílẹ̀ kan là rí itan lára kini kan kọ́ mọ́ kù sára kini kan tó ẹ máa pa kéèsì rẹ̀ títí tí gbogbo nǹkan yẹn tó fi wà normal allah ọ ràn wá lọ́wọ́ ìnà ń gbọ́ yẹn ọwọ́ tó sì wà lórí jabatiya takfiriya ọjọ́ tètè túbá tó bá lọ kú sórí ìranu yẹn wà gbà torí pọ́n pa àwọn mùsùlùmí kéferì wà gbà kéwò ní dérúmà etí ń kó yín kága tí ń sìn yín lọ́nà kéwò lọ dàmà irọ́ lásán torí délé yìí báyìí ká kí ẹ̀sẹ̀ sìn wa
kakiyesi ba se sesi kakiyesi ta la ma question lodo re in hadha al amr din fanzuru amman ta'khuduna dinakum esin tan so yo e wo ta le ma question lodo re